Should check the styles mo sense. Ma, no read. Ṣé wedding yẹn wọ́n máa gbà. Ó ní láti rí accessories tí mo rà. Wọ́n dé nìyẹn. Kò sẹ́la kò máa ṣó pé. Máa ṣọ́ ara mi o. Ladies, hi. Hi. No. For you got Hi, how you doing? Wow. Juno, ṣé ojú kò kí n ṣọ̀nà fún ẹ̀yin ọkùnrin ni? Eh? As you're looking at me like this, do I look single? Wo, jẹ́ sọ fún ẹ, mo ṣe wà mo ti bí ọmọ. Ṣó ń gbọ́? Àti pé ṣé gbogbo obìnrin tó bá ń rìn káàkiri títì, ṣé gbogbo wọn ló ń wá ọkọ ni? Àbí ló ń wá ọkùnrin? Wà dé láàárọ̀ kùtùkùtù. Ó jẹ́ gbájúmọ̀ nǹkan tó ń ṣe ń bí báyìí. Ló máa ń ṣe yín. Hello? Yele? Yeah. No, really. Mo ti around ladies méjì kan tó ń jog on the street and very beautiful. Mo ti ẹ̀fọ́ fún kan lára wọn. Mo ti ẹ̀dá wọn dúró kí n bá wọn sọ̀rọ̀ but man, shit. Ó wọ́ mi tuurutu ni o. Ní ṣe ojú òṣọ̀nà fún mi pé tí ó bá ń ṣe pọ́pọ́ lọ́mi ti lọ. Anyways, I'm on my way. My hook up in a while. Okay. No while. Yeah. All right. Shit.